Bàbá ọdẹ, ó kọ yín ti jẹ́. Ògúnlékè Gbádégẹṣin. Yẹ̀bà. Ọmọ Jánlé. Nílé wo nílùú wo? Ilé wo ìlú wo? Ayétòrò. Ayétòrò. Bàbá, ọdẹ mà níyìn. Bẹ́ẹ̀ ni àwọn ọdẹ ni bàbá mi tọ́ ẹ pé kò í ṣiṣẹ́ kan àfi ìbọn yìí. Láà lọ ga yín nídìí iṣẹ́ ọdẹ yìí. Ibi iṣẹ́ ọdẹ bàbá mi ni. Bàbá yín lọ ga yín. Òun ló gbébọn fún mi báyìí. Níjọ́ kọ́kọ́ gbébọn fún yín o. Ẹ gbébọn lóko tẹ́ ẹ̀yìn kílẹ̀ fi pa. Ó gbébọn fún mi báyìí. Mo ní wọ́n yìnbọn, ó sì gbébọn fún mi. Ó sì ṣàdúrà sí i. Ó ní tí n bá ń lọ o. Ó ní ẹrẹ tó bá ga tó yẹn. Bá pààrọ̀ níbi ìkànnì tó bá ga tó yẹn. Ń gbọ́dọ̀ yìnbọn sí o. Ń gbọ́dọ̀ yìnbọn sí tó kọ́ máa bá yẹn o. Èyí tó bá wà ńlẹ̀ tàbí èyí tó bá wà lókè. Ó ní náà ní yìnbọn sí o. Wọ́n lọ dà kò burú, mo sì bá jẹ. Mo bá lọ wọnà gbó. Nígbà mo lọ wọnà gbó, mo bá rí ọ̀tá yìí. Ọ̀tá, ejò ọ̀tá. Ṣòro. Mo bá yìnbọn sí. Mo pa á, mo gbé lọ ibùdó. Ó ní ṣé òṣèré léṣe, mo ní òṣèré mi léṣe, ó ní sàdánkátà. Ó lóun dúpẹ́ lọ́dọ̀ Ògún. Ó jẹ́ ẹni tí mo kọ́ pa. Ẹran tẹ́ kọ́ pa nù. Bó wá nírìn àjò ọdẹ yìí látijọ́ náà títí dòní. Ẹ sọ fún wa. Látijọ́ náà gan-an ní tí yìnbọn. Ọba gbéná fún mi. Mo bá tẹnẹ́. Nígbà mo tẹnẹ́. Iná àkọ́tẹ̀ tó ń kọ́tẹ̀ báyìí. Èkùlù ni mo rí. Ni mo rójú. Ojú kí a lè yí. Ẹ̀rù ti ń bà mí. Nígbò wo? Níjọ́ yẹn. Nígbò wo? Mo bá yìnbọn sí. Nígbà mo débẹ̀ mo bá ń lẹ̀. Mo bá gbé. Nígbà ọdẹ kejì tá à ń tọ́ lọ. Agbèdì sílẹ̀ ń bẹ̀. Amọ̀bẹ̀. Lẹ́yìn wá àgbà náà ni pé nílọ́ tá à ń tọ́ lọ báyìí. Mo rí ewúro. Mo yìnbọn sí. Mo pa á. Bàbá gbọ̀nà ibùdó. Mo bá gbọ̀nà ibùdó. Mo bá kó ẹran méjèèjì nì. Mo kó lọ ibùdó. Nígbà mo kó lọ ibùdó. Bàbá ní kí o yìnbọn sí. Mo ní ohun tí mo yìnbọn sí ni. Ó ní sàdánkátà. Olóyìnṣẹ́ wọn olóògùn ó gbé ọ. Ní ogun ó gbé yín. Ẹ má bá lọ. So lẹ́yìn wá àgbà náà. La wá lọ Ìjùmọ̀rí. Lọ́nà Ìtakí. Ìmẹ̀rí ajẹ̀bí ọbẹ̀. Àwọn ẹran tó burúkú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ẹran ìjà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gidi. Bẹ́ẹ̀ni. Torí tí kìnìún bá bú báyìí. A máa gbọ̀n ni. Bàbá mú agogo. Láwọn àdúgbò yìí, láwọn àdúgbò yìí. So bàbá mi ṣe ìfowópamọ́ fún mi. Irọ́ tó pa fún mi ni. Mo bá làbá lò ó. Tá a máa ń lọ báyìí. Tá a bá wọnà gbòòrì ní Ìjùmọ̀rí ni. Tá a bá wọ bẹ̀ báyìí. Àní ní kíní kẹ̀kẹ́. Àwọn máa dẹ̀gbẹ́ wa lọ ń tiwa ni. Nígbà ọdẹ kan. Jímà là ń pe ọkàn tàbí. Ó bá yìnbọn sí oyún. Ọba lọ dà kò burú o. Ọba náà jẹ́ sí wa pé òun yìnbọn sójú o. Èwo ní jẹ́ o. Tọ́. Òun ò rí o. Ká má lọ bẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yé o. Ẹ má lọ bẹ̀ o. Nígbà òdì ìjọ kẹta. Agbọ̀nẹ̀bẹ̀. Àlọ́. Kìnìkan àrí kìnìkan. Kìnìkan ọba àjà. Ẹ̀yìn àwa náà ọ̀bẹ nìkan jà. Èwo ní jẹ́ oúnjù. Oúnjù. Kìnìún olólàjù. Kìnìún olólàjù. Mo fẹ́ kẹ́ ẹ là. Apọ̀bẹ pẹrẹ. Òun ni. Wọ́n á gbọ́. Òun ni kìnìún ni. Ẹ bá gbàbẹ lọ. Ẹ sì gbọ́ pé kìnìún wọ́n á yìnbọn sí. Náà ni. Wọ́n yìnbọn sí. Wọ́n á jẹ́ igbó ni. Ó jẹ́ igbó tó ẹ pé tó le. Ijú ni á jẹ́ dúdú tó lọ. Òun ló lọ Takí. Tí ẹ bẹ jùlọ ń bẹ̀, ojú ó jùlọ ni. Òyì wọnù. Nígbà tó di ijọ́ kẹrin. Àmì rẹ̀ ń bẹ lọ́wọ́ mi nísì. Tó a máa ń dẹ̀gbẹ́ lọ. À ń dẹ̀gbẹ́ lọ. Ní gidigidi bá kò sáré ẹni tó tààrà ilé tó ara gidigidi láyé yìí. Tó bá bá yògùn yóò fọ́n já ni. Tó bá bá yògùn yóò fọ́n já ni. Tó bá bá yògùn yóò fọ́n já ni. À ń yìnbọn sí. Àpá. Nígbà tá a pa òun ló jẹ́ ẹni tó le tí kò pa. Lẹ́yìn wá àgbà náà ni pé nígbà tá a tọ́ kó bẹ̀
mo pa ẹlẹ́nu fún Màsíà. ẹ̀kárí mo pa màsíà rí Sàngà. níbẹ̀ ni gbogbo ẹran kéèké. Bó lẹ ṣe pa Màsíà yẹn? Ìgbòho. ẹ Ìgbòho lẹ ti pa. ní gbòmẹ̀rí. Bó ló ti ṣẹlẹ̀ ṣe pa lálẹ́ ni àbí báwo? lálẹ́ kọ́ o lọ́sàn gẹ́gẹ́ la pa. Gbọ̀ngbọ̀ yín. lọ́sàn gẹ́gẹ́ la pa lọ́sàn gẹ́gẹ́ tá a lè gbé lọ ní la pa. àbá gbé abakun kò í ṣe ẹni tá ń bẹ̀rẹ̀ la kún bẹ̀rẹ̀ la ṣe kéèké la pin irú la pin wọn la gbé àbùdó. Sẹ́ran yẹn ò léèwọ̀. Ṣé kò léèwọ̀? Kò léèwọ̀ kẹ̀kẹ́. Kò léèwọ̀ kẹ̀kẹ́ bí ti wọ̀ ọmọ. Láti ìgbà náà ni èmi ti ń dẹ̀gbẹ́. Mò ń bọ̀. Láti ìgbà náà ni ti ń dẹ̀gbẹ́ gbogbo ẹran kéékèèké ẹran kíní ni kò séyìí ti ń parí. Torí pé bàbá mi gbogbo èèyàn lọ́mọ kò í ṣiṣẹ́ méjì kò dáko kò sọ́kọ̀ ìgbẹ́ lòun máa dẹ. Bàbá ìgbẹ́ wo lẹ lọ tó dàbí nǹkan? Ìgbẹ́ tá a lọ lókùúta ayé la lọ. Kí ló ṣẹlẹ̀? Nígbà tá a lọ àyìnbó sẹ́nẹ̀ kan lẹ́yìn tá a yìí sẹ́nẹ̀ nì. Àwọn ẹni tí a jọ lọ níjọ́ náà wọ́n ní kì í má lọ dé o kì í bá àwọn alájá bá wọn kó. Ẹ máa tẹ̀lé wọn. Ẹ máa tẹ̀lé wọn lọ. Ìmọ̀ á wà láàrin. Nígbà mo wà láàrin lòyà yìí ń bọ̀ gidigidi. Ìbọn tí mo yìn sí kàwá yìí ni gbogbo àwọn èèyàn wa tó lọ́dẹ lọ́hùn ni mo la gbọ́dọ̀ bọ́n pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọ́n pẹ̀rẹ́ nígbà débẹ̀ báyìí ìbọn kẹ́kún ní ọjọ́ náà ìbọn Ládèjì là ń pè àbátáwì bàbá fáyà ìbọn ìjọ náà gẹ̀ ìbọn rẹ̀ kú. Ìbọn yẹn fọ́. Ìbọn rẹ̀ ọba kú ní ti báyìí ọ̀là gbẹ́gẹ́dẹ́ ni Ọlọ́run sì pé ó jẹ́ ìjàmbá. Ọlọ́run pé ó jẹ́ ìjàmbá. Abá wàbùdó nígbà tá a wàbùdó wọ́n ṣe tutù wọ́n ṣe gbogbo ẹ̀ làwọn ẹ̀sùn ìjọ náà. Àmọ́dẹ́lẹ̀ bí kẹ́ máa tẹ̀ gidi ìbẹ̀rẹ̀ kẹ́ bá wà tí wọ́n bá pé ẹ̀yìn ẹ̀rẹ̀ ìjà ní o kíní ní o àwọn ọlọ́bẹ̀ níjọ́ náà ẹ̀yìn àmọ̀tẹ́kùn ni a bá rí igi wọ́n tẹ́ lọ tẹ̀pẹ̀lẹ̀ gbọ́ tẹ́gi ní tẹ̀pẹ̀lẹ̀ kí náà bẹ́ẹ̀. Ibi tí ó sùn lọ tẹ́. Ibi tó bímọ sí. Ó bímọ síbẹ̀ báyìí. Kí a lè yí labá rí àwọn ọmọ náà àwọn méjì bí ológìní bí ọmọ ológìní nì bẹ́ẹ̀ labá rí kí a bá kó àwọn ọmọ yìí. Ẹ kó wọn. A kó wọn. Ọlọ́run ò sì pé kó jẹ kíníkẹ à ń pe kíníkẹ ní káàdì kò lè fọhùn kò lè jọkọ kan nígbà táyé a kó wọn nígbà tó a dé kíní ni wọ́n ní sóògùn ní jẹ́ káàdì òun. Ọlọ́run máa yọ yìí kẹ lọ kó ọmọ Àmọ̀tẹ́kùn. Kílẹ̀ gbójúlé ní ẹ sì kó ọmọ Àmọ̀tẹ́kùn kò sì kéré ní kíní kan kò ṣe gbọ́ àkọ̀jáwó ẹ sì rí aláàrí o wọ́n ní ẹ pa làbápa àbápa wọn. Wọ́n ní tọ́ bẹ́ẹ̀ ké ni táwọn ọmọ ní bá ké ni wọ́n ní kọ̀sẹ́nì jẹ́ tí bá kùn náà yín. Ayọ̀ bàbá ẹ kó ọmọ Àmọ̀tẹ́kùn. A kó ẹni káàdì rẹ lò. Káàdì ni káàdì làwa lò. Káàdì kí ni túmọ̀ rẹ̀? Oògùn. Irú oògùn wo igbó ni kí ni iṣẹ́ rẹ̀? Oògùn iṣẹ́ tọ́ba pé ó bá wà lọ́hùn ni tá a bá dé kọjá ní yóò dì mọ́lẹ̀ ni kò lè gbéríjà. Sóńdè lẹ fi ṣe ni. Kò lè gbéríjà mọ́. Ṣé olóńdè ni? Òǹdè ni o. Òǹdè wà nídìí yín. Yóò wà nídìí báyìí. Káàdì. Káàdì ni káàdì là ń pè. Ọmọ lágbára. Kódà tá a bá bá wọn jù gẹ́ẹ́ níjù. Bẹ́ẹ̀ni. Kò tó bẹ́ẹ̀ bí ó bá wà ní kò lè kó bẹ́ẹ̀ táyé lọ di wa. Yóò máa wò yín lọ ni. Yóò bá mọ́lẹ̀ ni. Bàbá sẹ́ńtì ọba lóògùn sólè sọdẹ. Èyí tó bẹ́ẹ̀ o èyí tó bẹ́ẹ̀ kí ọdẹ gbòmẹ̀rí tí ọba lóògùn kò èyí tó bẹ́ẹ̀. Ọ̀rá máa jẹ àmàlà àyà àti bàbá rẹ̀ ní etílé àbí. Ọ̀gá o. Lágbára.
nídìí iṣẹ́ ọdẹ yìí níjọ́ wo nínú yín dùn jù kí ló ìṣẹ̀lẹ̀ ìjọ náà níjọ́ wo nínú yín dùn jù ìjọ́ wo nínú yín dùn jù lóko ọdẹ kí ló ìṣẹ̀lẹ̀. kò sí ohun tó ṣe àmọ́ ìgbọ́dé gbogbo nínú wa má dùn torí pé àìlọbẹ̀ kí ká má pẹ̀rẹ̀ ìsìlè lọ kí má pẹ̀rẹ̀ lẹ́yìn wá gbà lẹ́nu pé èmi wà Ọlọ́run á fún mi ní kinní kan Ògún fún mi kinní kan bàbá mi fún mi kinní kan. Tí ẹni máa ń bọ̀ tí wọ́n bá lọ dẹ̀gbẹ́ tẹ́ni máa ń bọ̀ tó bẹ́ kọjú dà mí wọ́n pé tẹ́ni yìí bàjẹ́ o ó yà lè má pa mí àmọ́ tí ẹ ti bàjẹ́ ń jọ́ ni. ẹran yẹn ti bàjẹ́. mo bá yìnbọn sí kápẹ́ ò ní bá ò sí mẹ́ bí ọba ti kú lẹ́mẹ̀ bí ọba kú lẹ́mẹ̀ ìwọ̀n kò bá. bàbá níjọ́ wo nínú yẹn bàjẹ́ jù lóko ọdẹ. tó bàjẹ́. kí ló fàjọ náà. kò síjọ́ tí náà ń bàjẹ́. torí pé kò sí bí ń ti jáde Ògún ò ṣe tèmi. kò sí bí ń ti jáde tó Ògún ò ṣe tèmi. ṣé ẹ pàdé wọn rí ṣé ẹ rí wọn rí. mo rí arírí o. bolẹ̀ tí rí. bàtìkiri ó yàtọ̀ ń gbàdá tẹ́nẹ́ lọ. òun náà ń tẹ́nẹ́ bọ̀ àwọn náà ń tẹ́nẹ́ ọba pàdé. sọdẹ lòun ni. ọdẹ ìkẹ́kẹ̀kẹ́ ni wọ́n. ó gbé bọ́ lọ́wọ́ ni. ó gbé bọ́ lọ́wọ́. nígbà tẹ́ àjọ pàdé. gbàgbọ́n rẹ̀ wálé. abájókòó. sọ ló ní ẹ jókòó. òun náà jókòó àwọn náà jókòó abáfẹ́ ìtìjì báyìí òun náà fẹ́ ìtìjì. ó ní bo lẹ̀ ń lọ à ń tẹ́lẹ̀ à ń lọ báyìí ni. tó náà ń sọ̀rọ̀ bíi tiyín báyìí ni. òun náà ń sọ̀rọ̀ bíi tiwa pé èèyàn lòun náà. èèyàn gidi lòun náà. bóòlù lè ga tó. kọ̀gá wọ. tó ó ní bo lẹ̀ ń lọ à ń tẹ́lẹ̀ lọ ni àwa náà ń wá ń gẹ lọ wọ́n náà ń wá ń gẹ wá ni ọdẹ ẹ̀ẹ́dìjẹ o ọ̀mọ́ ṣùgbọ́n dé ìjọ láṣà lọ́wọ́ àṣà ìmí ọ̀hún àṣà lọ́wọ́ oníjọ́ kẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa ń lọ kiri kọ́ máa wọ̀nyí mọ́ láti ìjọ náà gẹ̀ẹ́ àṣà wọ̀n wa mọ́ àbá ìgbọ́dé ó lọ dà kò burú máa lọ báyìí òun náà ń lọ báyìí nígbà tá a lè táyì tó bẹ́ẹ̀ ni ó ti paná rẹ̀ nígbà táyì tó ilé bàbá wa elédè yìí àyìnbọn sékùlù àpá nígbà àtọ́nidé ẹ̀ àtọ́yìnbọn sékùlù àtọ́pá bàbá yìí máa ṣe dáadáa o. tẹ́bẹ̀ lọ́dẹ ló náà tẹ́bẹ̀ lọ́dẹ ni ẹ lọ́dẹ ni ọdẹ ni ẹ̀sìn ló gbé bàn lọ. owó gbé bàn lọ́wọ́ òun náà wà ń tẹ̀lé lọ báyìí ó ní káwọn ọmọ lọ báyìí òun lọ báyìí. ṣe é gbúrò bàn rẹ̀. àgbẹ̀rò bàn wọn. àkọ̀rẹ́ ẹran pàǹtí ẹ̀ nù. àgbẹ̀rò bàn rẹ̀ àmọ́ àgbà tó ti ṣàdúrà fún wa pé ẹ máa lọ báyìí ẹ rí ṣe o ní ìdí nìyí. bóyá tẹ̀yin náà bá ṣàdúrà fún bóyá òun náà bá pẹran. ibo ti jẹ́ táwọn àyè tó mọ̀ pé àwa kọ̀ọ̀sọ́ àyà kọjá àyà já wa ṣe mọ̀ pé ohun tó mọ̀ àyà já wa ni pé dájúdájú o nígbà tó tọrọ àṣà lọ́wọ́ wa ta ní àmọ́ àṣà lọ́wọ́ ni náà gẹ́ lẹ́rú ibà wa. ìṣe láṣà fún un. ṣe é pèrìn rí. ṣe é pèrìn rí. kò dájú. erin ẹ parí. erin. elephant. ìpèrè rí o àmọ́ mo pa ẹlẹ́nu fún rí mo sì pa gidigidi rí mo sì para rí mo sì pa gàlà àwọn gàlà mo pa gàlà rí. bàbá ṣe ẹ máa fóògùn pẹ̀ràn ni. oògùn. ẹni àjò pẹ̀ràn. irọ́ làwọn èèyàn máa pa fún wa àmọ́ tá a bá sà á yìí jẹ́ tá a bá sà á yìí jẹ́. ṣé rọ wọn wá pa báwọn. ṣé rọ wọn wá pa fún yín báwọn. tó àtàfin náà ni gbogbo wa pátá ẹ̀yìn bàbá ṣe tọ́lọ́mùbá pé ó dòdòdó ni bàbá olóòtú. ọlágbára o. ó dòdòdó ni olóòtú. lédè kan ẹ̀yin náà máa fún ẹ̀fọ́gùn pẹran. ìgalà mélòó lẹ máa pa láàrin oṣù kan. láàrin oṣù kan. bẹ́ẹ̀ni.
kò í ṣàní ojú o ní nígbà tó lọ́n bá fún wa tá a bá dẹ̀gbẹ́ lọ la bá tẹ́lẹ̀ lọ ní àbá jẹ́gínní ni àlèpà gàlà kan àlèpà méjì. ṣèbó oògùn lẹ tí bẹ́ẹ̀ ní ẹ lóògùn wọ́n ṣoògùn rẹ̀ fún yín ó yẹ ká ẹ máa pa bíi 100 ní àárín oṣù. kọ̀dájú àwọ̀ ìṣe bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ àwọ̀ ìṣe bẹ́ẹ̀ ní tí wọ̀ mọ́ níjọ́ tá a bá lọ ni níjọ́ tá a bá ti dẹ̀gbẹ́ lọ ọlọ́run ó ṣe dẹ̀kun wa àlèpà ìkùlù àlèpà gàlà. bàbá nínú ọdẹ jọ̀hún àti tìsín ẹgbẹ́ wọn wò síra wọn ọdẹ jọ̀hún àti ọdẹ ìsìn èwo ló rọjú. olóòtú bàbá ọdẹ àtijọ́ òun ló pé ọdẹ pé ìyá mi yìnbọn tàbí mo gbé mọ fèrè ìwé mo á yìnbọn ni torí pé táwọn ọdẹ àtijọ́ tí wọ́n bá pé àwọn ò pitú fúnra wọn nísìnyí wọ́n lè pitú fúnra wọn àmọ́ ọdẹ yìí sìn ẹnu lásán ni wọn ò ní nǹkan kan. bàbá ṣé kìí ṣẹ̀yìn ọdẹ john lẹ fi àwọn nǹkan lé àwọn ọdẹ ìsìn lọ. ẹni tá a fi lé lọ́wọ́ wò tó nǹkan mọ́ àwọn ẹni tá a gbébọn lé lọ́wọ́ wípé báyìí ni o ṣe báyìí ni o ṣe o. ẹni wọn ò ní egbòogi lọ́wọ́ síbẹ̀ yẹn lẹ̀ fún wọn. àwakọ̀ àwọn ni wọn ò gbà àwọn ọdẹ tí ni ọgbà. wọn ò béèrè. wọn ò ní dọ̀dọ̀ wa pé ọ̀dà báwo la rí jẹyẹ o báwo la rí jẹyẹ o wọn ò ní dọ̀dọ̀ wa àwa lè sá lè lọ bá wọn lé pé ìgbà tèyí báyìí olóòtú. kí ni àwọn tí ẹ máa ń kọ́ wọn ní èèwọ̀ ọdẹ ṣé wọ́n mọ èèwọ̀ ọdẹ. èèwọ̀. àwọn ẹni tí akọ́lọ́dẹ àwọn ni wọ́n mọ èèwọ̀ ọdẹ wípé lámọ yóò obìnrin ọdẹ ẹ gbọ́dọ̀ fẹ́ o ọmọ ọdẹ ló yẹ kẹ́ fẹ́ o ẹ gbọ́dọ̀ fẹ́ mi ọdẹ o torí pé ẹni bá fẹ́ mi ọdẹ ògùn ọba jà ẹni bá fẹ́ mi ọdẹ o èyí ní sì ń bẹ dòní olóòní ń bẹ torí èèwọ̀ pọ̀. bàbá olóòtú. iṣẹ́ wo ni wọ́n fi yín sí láàárọ̀ ọjọ́. iṣẹ́ oko ni wọ́n fi mí sí àmọ́ kò tó nǹkan ọdẹ nìgẹn lèmi kàn máa ṣe. tẹ́ wá máa dáko. a máa dáko díẹ̀díẹ̀. díẹ̀díẹ̀ ni. ní ìlànà bàbá wa yìí ni wọ́n fi mí joyè níbẹ̀. ayin bàbá ẹni lẹ́ẹ̀kan ẹni ọdẹ jọ̀hún ẹ lọ sàn ju ọdẹ ìsìn ọdẹ jọ̀hún bá pẹran owó yékẹ́ni báyìí wọ́n máa tà mọye tẹ́tú dà nísìn ẹran tí wọ́n ń sìn tẹ́ra ti pẹran nísìn ó ń dowó fún wọn. lóòótọ́ ni ẹran ìsìn ni àmọ́ ìgbọ́dé ẹran àtijọ́ tá à ń pa ó wúlò gidi ni. bó lẹ́yìn ṣe tẹ́yìn náà ń tà ní. àmọ́ mélòó la jẹ mẹ́ mélòó la jẹ nu ẹran tá à ń pa látijọ́. lásìkò yìí nìsín. ẹ tún ti di 20,000 ẹgbẹ̀rún lọ́nà ogún. lóòótọ́ ni. èló lẹ́yìn ń tẹran gbà tí èló lẹ́yìn tẹ̀tù. tá a bá ta ẹran gbà ní gàdà tá a bá ta lá àpò méjì owó ńlá la pa. 400 naira. tá a bá ta lápò méjì owó ńlá la pa. kí ló dé 400 20,132. ní ìsìn tó gbogbo àdówó yìí. ṣé ọdẹ ẹ̀sìn ọ̀wà asan ju ti jọ lọ. ọ̀sán jù ú lọ àmọ́ ìgbọ́dé aláyàjò àwọn ọdẹ àtijọ́ láyàjò ọdẹ ìsìn lọ. aláyà ọlọ́run sì bùkún wa. ó ní agbára o ìmọ̀ràn wo lẹ fẹ́ fáwọn ọdẹ ìsìn. ìmọ̀ràn náà fún wọn ni pé dájúdájú o àdúrà láàmú ẹ fi ràn wọ́n lọ́wọ́ olóòtú àdúrà gẹ̀ẹ́ láàmú ẹ ràn wọ́n lọ́wọ́ pẹ̀tọ́ gbogbo bí ẹ bá lọ o dáadáa lẹ́lọ lẹ́bọ̀ o nǹkan ò ní kọ yín o kìnnìkan ò ní ṣe yín o ẹ sì lọ ẹ dé láyọ̀ yóò sì rí bẹ́ẹ̀ náà. ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn àgbàlagbà ọdẹ bíi tiyín. àwọn àgbàlagbà tí wọ́n wà ní ìsìn kò sí mọ̀nà láwọn wọn ni gbogbo pé dájú wọ́n máa rìn sọ́dọ̀ àwọn àgbàlagbà tó bá kù ilé ayé tí wọ́n bá ti kú
wọ́n máa rìn sọ́dọ̀ wọn, tí wọ́n bá rìn sọ́dọ̀ wọn wọ́n máa gbọ́gbọ́n. Bàbá bí aáwọ̀ bá ṣẹlẹ̀ láwùjọ ọdẹ láàrin àwọn ọdẹ bó lẹ ṣe máa yanjú ẹ̀ torí táwọ̀ bá ṣẹlẹ̀ àwọn tí èso ọdẹ wọ́n lè kóra wọn lọ tọlọ́pàá wọ́n lè kóra wọn lọ kóòtù bó lẹ́yìn ọdẹ ṣe yanjú ti. Àwọn ọdẹ àwọn bàbá wa náà ni tọ́wọ́ pé ọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀ tó bá hàn sí wa tó bá jẹ́ àwọn ọmọ wa á pè wọn á sì bá wọn sọ lérí ògún ọgbọ́dọ̀ parí ni lérí ògún tá a bá ti bá wọn sọ pé ọ̀dà kò burú ọ̀dà báwo lè yí ti rí tó bá rojọ́ tẹ́lẹ̀ iná pé báyìí lè yí léde á sì sọ fún wọn yóò sì parí á sì fògùn lé fún wọn. Ìgbẹ́ wo lẹ lọ ìgbẹ́ wo lẹ lọ oko ọdẹ wo lẹ lọ tó jẹ́ wípé ẹ̀fọ́ gbáyà pé oko ọdẹ tí mò ń lọ yìí ń pa gàlà lónìí gàlà méjì ní sì pa tẹ́ẹ̀sì tó sì rí bẹ́ẹ̀ dán. A lọ àmọ́ àtúgbọ́dé ńgbà tá a lọ síbẹ̀síbẹ̀ nǹkan Ọlọ́run ṣe tiẹ̀. Ẹ lérí ká tó lọ. Ìgbé tá a lọ kẹ́yìn ní ẹ̀yìn òkúta ajé òkúta ajé la lọ láti pa ẹrin. Ṣé ẹ lérí. Apẹrin. Àní ṣé ẹ lérí kẹ́ tó lọ. Ẹ lérí ọdẹ máa lérí. Pé ẹ̀yìn ìgbà ìlàjò ẹ̀yìn ìhun tọ́lọ̀ ń bù kan àwa ni pé dájúdájú tí àwọn bàbá sì fi lé wa lọ́wọ́ tá à ń bá ń lọ ni wọ́n bá pé ọ̀dà kò burú mo gbé kíní ìlọ nísìí o ọ̀dà ìhun tó dá èmi lójú tàdá ni pé tá a bá jọ túká nísìí tí mo bá pé bí n bá yìnbọn kò sẹ́ni tí ó yìnbọn wọn ò lè yìnbọn. Wọn ò ní yìnbọn. Wọn ò ní yìnbọn àti kí n gun ṣáájú wọn yìnbọn náà mo bá yìnbọn tẹ́gbà ní gbogbo àwọn ọmọdé ọmọ yìnbọn. Ṣé wà dáadáa lẹ òun àbí ó kù díẹ̀. àfi ń dára wa wò ni olóòtú. Yọdẹ tó máa dára yín wò. àfi ń dára wa wò ni. wọ́n sì mọ̀ pé ìyẹn gbé yẹn lọ. ìyẹn mà lè díẹ̀. Ọ̀dà ká pé àwọn ọdẹ yìí àwọn méjèèjì tí wọ́n fẹ́ lọ gbẹ́ tí wọ́n fẹ́ tẹ̀lé yín lọ gbẹ́ wọ́n ń fẹ́ bí ara wọn. Wọ́n ń fẹ́ bí ara wọn ẹ sì mọ̀ bó lẹ́sẹ̀ yanjú ẹ̀. Tá a bẹ mọ̀ tá a bá mọ̀ á kó ògùn jọ irú ẹ̀gẹ́ ṣe mí á kó ògùn jọ tá a bá kó ògùn jọ ẹnìkéní ó rojọ́ ẹnìkejì ó rojọ́ lẹ́yìn wá gbà tẹ́nìkéní bá rojọ́ tẹ́nìkejì bá rojọ́ ọ̀dà kò burú ìwọ tó ń fẹ́ mi lamọ yín tó ṣe bẹ́ẹ̀ ni àbò ṣe bẹ́ẹ̀ mọ́ tó wá pọ̀ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ògùn búra wípé tí wọ́n bá tọ́ ṣe bẹ́ẹ̀ kó gbòó ṣe wọ́n báyìí èmi náà gan-an ìyẹn fẹ́ bí mi bẹ́ẹ̀ rí lẹ́yìn ọ̀fẹ́ mi àjọ ọlọ́ọ̀gbẹ́. Ọ̀fẹ́ obìnrin yín. Ọ̀fẹ́ bí mi ìfẹ́ bí mi lẹ́yìn ìgbà tí ń fẹ́ bí mi. Ṣé kò kọ́ ọmọ àbí. Ọmọ. Wọn àdájọ́ gbé fún wa àwa àkóra wa jọ àtijọ́ rẹ̀ náà á lọ nígbà tá a dọ̀hún bí a ti pọ̀ tó àpá fún. Torí inú yín ò dùn sí. Inú ò dùn sí ẹ̀ka rẹ̀ olóòtú lẹ́yìn wá gbà náà nígbà náà tó táwa débùdó wọ́n pé báwo la ti ṣe pọ̀ nínú ọgbọ́tọ̀ ẹrẹ́ ń bẹ yìí ó ti àjẹ́ tí àpá ẹrẹ́ máa pè ẹrẹ́ òjògbó kan mo ní lamọ yín fẹ́ mi ó ní yẹ́ẹ̀ ọlọ́run ló ti yọ àwọn ó ní tèè báyìí kọ́ lọ́run yọ àwọn ni ó ní àwọn lè máa lọ dípò dáhùn lójijì tí ò kó bá yẹn. Tí ó kó bá yẹn. A máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Bàbá ọdẹ gbà tẹ́ ẹ sọ fún wọn pé lágbájá ń fẹ́ obìnrin yín bóò ni wọ́n sì wá yanjú ẹ̀. Wọ́n á pè é. Wọ́n tó àdájọ́ mi. Wọ́n bi léèrè. Wọ́n bi léèrè wọ́n tó àdájọ́ mi. Báwọn dájọ́ mi á kó mọ̀jọ. Nígbà bi léèrè pé ṣé ò ń fẹ́ obìnrin aláì kí ló sọ. Olóòótọ́ ni. Olóòótọ́ ni. Olóòótọ́ ni. Òótọ́ ni wọn wá parí ẹjọ́ náà. Wọn ò parí ẹjọ́ náà. Wọn wá dá ọjọ́ tẹ́lẹ̀ lẹ́nu. Wọn wá kó yẹn lọ dé Ògùn. Wọn á kó wa lọ dé Ògùn. Wọn kó máa jọ.
èmi rojọ́ òun náà rojọ́ lẹ́yìn ìgbà tá a rojọ́ ló ó ní wọ́n ní tó ò ní fẹ́ mọ́ ó lóun ò ní fẹ́ mọ́ tó ọba tó fẹ́ ìfẹ́ báyìí báyìí ní ìjọ ìwọ tí wọ́n fẹ́ mi tó ọkàn ẹ mọ́ sí ọkàn mi ti mọ́ sí ó ti parí. sọ́kàn yín sì mọ́ sí tòótọ́. ọkàn mi kéèkùn nígbà tí wọ́n ti fògùn sí kéènì ẹnìkan ò gbọdọ̀ ṣe kí nìkan mọ́. ṣé wàá ní yọ òróró lára ìyàwó yìí tó wà ní. kò ní ti lọ ló ti lọ ní ni olóòtú àwọn ti lọ ní ni. ẹ tó máa fẹ́ obìnrin lọ. àmọ̀ sí nǹkan o. ó ti lọ ní ni ó ti lọ ní ni. bàbá ọ̀rẹ́ ẹ kọ́ wa ní àwọn àjò téèyàn fi gbáyé torí àwọn tí ń wò yín bóyá ní Nàìjíríà ni àbí ní orílẹ̀-èdè tó súnmọ́. lóòótọ́ náà ni olóòtú. kí wọ́n lè gbà páwọn òjókòó dání. ẹ̀mí yóò wò náà. àjò tí a máa ṣe. bẹ́ẹ̀ ni tàwọn obìnrin. àwọn obìnrin pé tóbìnrin bá lóyún. tóbìnrin bá lóyún. bẹ́ẹ̀ni. tó bá di oṣù keje oṣù kẹjọ. bẹ́ẹ̀ni. tó a wà lọ jáwé ewé ẹ̀yìn Ògún. tá a bá jáwé Ògún. ewé wo ni jẹ́wé Ògún. òun ní àwọn máa kógun sí ibẹ̀ là máa bọ. tí èsè ewé Ògún làwọn máa pè é. ewé Ògún ṣé gbogbo ewé tó bá ti wà nídìí Ògún ni. ewé náà ni àwa máa fi lọ tí àwọn bàbá wa bá lọ níbẹ̀ là máa kógun sí là máa bọ. ṣé gbogbo ewé tí wọ́n bá ti lọ sídìí Ògún ni. òun gbogbo ewé tí wọ́n bá ewé Ògún sànìjà gbogbo àwọn èèyàn lọ́mọ ọ̀tẹ́ni tí ò mọ̀. tọ́ra àwọn kan máa ń lọ ewé àkókò sídìí Ògún àwọn kan máa ń lọ ewé tí wọ́n máa fi sàmì oko yìí pèrègùn wọ́n máa ń lọ pèrègùn gbà mí. so èwo lè wé Ògún bẹ́ẹ̀. àkókò kọ́ ewé Ògún ń bẹ lọ́dọ̀ bàbá wa yìí. ṣé gbogbo ewé tí wọ́n bá ti lọ sídìí Ògún ni. ọláàmì ewé Ògún tàbí òun ní gbogbo àwọn èèyàn máa lọ là máa fi bọ Ògún. téèyàn bá jà tó bá di oṣù keje lágbára Ọlọ́run lágbára Ògún lágbára lẹ̀ tó bá di oṣù keje wọ́n á rọ sínú ìgò kan obìnrin wọn máa mọ déédéé. ṣé wọn ò ní gbó. wọ́n gbó ni wọ́n yọ sínú ìgò kan lágbára Ọlọ́run lágbára Ògún nígbà obìnrin bá kọ́lé yóò débẹ̀ ni á gbé lọ rí Ògún sí. nǹkan kan ò ní ṣe. nǹkan kan ò ní ṣe tó bá fi kọ́ ọ̀tọ̀ kọ́lé báyìí yóò dìde ni yóò bímọ nìwọ ọ̀rọ̀ ni. ẹ fún wa nìkan sí bàbá. ẹ fún wa nìkan sí. ọ̀kan dé ewé kọ̀jọ́lọ́tí. kọ̀jọ́lọ́tí. ó kọ mi wo ní tó ń jẹ. rẹ́rìn kò mí làwọn máa pè. rẹ́rìn kò mí. rẹ́rìn kò mí làwọn máa pè. ó ti yé mi. téèyàn bá gun tó kó lọ́jẹ tó bá kó lọ́jẹ kò síbi tó lè dé tínú àwọn ènìkejì obìnrin ọtí láyè kò tó wọn ò tó bẹ́ẹ̀ mọ́. rẹ́rìn kò mí. rẹ́rìn kò mí. àríkẹ́ àríyọ̀ làárọ̀ máa tó tọ̀ ní. ẹ̀ka rè. òní wọn ó gùn wọn ó pò mọ́sẹ̀. wọn ó pò mọ́sẹ̀ ni wọ́n máa fi wẹ̀ tí wọ́n bá fi wẹ̀ kò síbi tí wọ́n ò dé tínú ẹnìkan ò bí wọn. inú gbogbo wọn ò ní dùn sí wọn. ó kọ yín lẹ́ẹ̀kan sí. a ti Gbadege Ògúnlékè Gbadege sí. nílé ibo. ilé Ológele. oyè owó ní bẹ lórí. ọ̀tún ọdẹ ni wọ́n fi mí jẹ. ọ̀tún ọdẹ Ayétòrò lókè Ògùn. ẹ ṣeun.